Ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ sórí ètò èní o. Èmi ọmọ yín Máṣọlá ni o. Àwọn ará ilé ń kọ́ ṣe dáadáa mo bá yín. Gist tèní wọ́n ní Kábíyèsí kígbe o wípé kí èèyàn máa kóyàwó jọ kò ń ṣe nǹkan tó dáa o. Wọ́n ní àwọn miss ìyàwó àwọn òkun Naomi. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèní. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ channel mi ni, mo kí yín káàbọ̀. Gist tèní òun náà ni àti sọyìn. Ẹ̀yin èèyàn lé tẹ́ bá ti subscribe, ẹ lọ sórí notification bell kẹ́ subscribe so that tí n bá ti post any gist ẹ máa rí. Orúkọ mi ni Máṣọlá, mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist and royal gist. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe o. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe kí lẹ̀ ń dúró ṣe? Ẹ subscribe so that ẹ máa rí gist mi. Welcome back again. Ẹ̀yin èèyàn lé Kábíyèsí pariwo síta o. Allegedly bá ṣe gbọ́ o, wọ́n ní àwọn miss ìyàwó àwọn òkun Naomi. Wọ́n ní kéèyàn máa kóyàwó jọ kì í ṣe nǹkan tó dáa o. Wọ́n ní àwọn ò mọ̀ wípé bó ṣe máa rí nì. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèní. Wọ́n ní ìgbà tí Queen Naomi tó lọ sí court, ṣe mọ̀ pé mo ṣe gist kan tí mo ní wọ́n lọ sí Àkúrẹ́ lọ sí court láti lọ gbé ìgbésẹ̀ lórí divorce Kábíyèsí. Wọ́n ní pé wọ́n sọ pé wọ́n ní láti wà pẹ̀lú Kábíyèsí separate for some years. Wọ́n nígbà tó pé bí ọdún méjì tó ti separate, Queen Naomi tún padà lọ. Wọ́n ní wọ́n ní magistrate court yẹ pé Kábíyèsí, wọ́n dẹ̀ sọ fún Kábíyèsí pé àwọn ò lè máa turn Queen Naomi down o, because Queen Naomi gangan fúnra wọn lè sue àwọn wípé because nǹkan táwọn ń ṣe yẹn kò ń ṣe nǹkan tó bójúmu, wípé kí Kábíyèsí kan lọ bá Queen Naomi sọ̀rọ̀ láti buy more time pẹ̀lú Queen Naomi. Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ pọ̀ o. Ọ̀rọ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ kékeré rárá. Wọ́n ní bí gbogbo bí wọ́n ṣe ń bá Queen Naomi sọ̀rọ̀, wọ́n ní Queen Naomi ò gbọ́ o. Wípé Queen Naomi gbégbèsẹ̀ láti lọ ṣe divorce yẹn ní court. So wọ́n ní Kábíyèsí dẹ̀ ń sọ fún wọn pé kán fún àwọn títí the end of this year káwọn fi wá nǹkan táwọn máa ṣe nípa ọ̀rọ̀ àwọn olórí yìí. Wọ́n ní Kábíyèsí ní àwọn miss Queen Naomi o. Wípé Queen Naomi kàn ń lé àwọn ni. Wípé gbogbo nǹkan táwọn ń ṣe Queen Naomi ò accept ẹ̀. Gbogbo gift táwọn ń fún Queen Naomi ò accept ẹ̀. Recently la tún gbọ́ pé Kábíyèsí ra perfume tó pọ̀ fún Queen Naomi. Wọ́n ní Queen Naomi return ẹ̀ padà fún wọn. Wọ́n ní Queen Naomi ò fẹ́ gba nǹkan kan lọ́wọ́ Kábíyèsí. Wípé gbogbo bí wọ́n ṣe ń bẹ Queen Naomi kan fún wọn ní more time pé Queen Naomi ò dáhùn o. So wọ́n ní pé Kábíyèsí ń bẹ̀ wọ́n pé kán fáwọn ní more time the end of the year láti fi sort ọ̀rọ̀ àwọn. So wọ́n ní Queen Naomi sọ fún wọn pé àwọn ò ever bargain polygamy family ní life àwọn. Wípé kò dẹ̀ sí ẹni tó máa ti àwọn lọ sílé olórogún. Wípé Kábíyèsí náà fẹ́ marry 6 wife kán dẹ̀ sì máa fẹ́ àwọn. Wọ́n láwọn ò lè ṣe láíláí. Wípé tí Kábíyèsí ò bá ti lè wá nǹkan ṣe sáwọn olórí kan fún àwọn ní right àwọn láti free so that àwọn á máa lọ láyọ̀ àtàlàfíà. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní Kábíyèsí regret láti ṣe di aláya púpọ̀ o. Wọ́n náà ní polygamy kì í ṣe nǹkan tó dáa o. Pé àwọn ò lè advise anybody láti máa kóyàwó jọ. Wọ́n láwọn miss ìyàwó àwọn o, Queen Naomi. Wípé gbogbo báwọn ṣe ń explain fún Queen Naomi kan ní sùúrù, wọ́n ní Queen Naomi ò gbà. Kábíyèsí ní nǹkan tó lè dùn máwọn nínú láyé ò ní pé kí àwọn rí ìyàwó àwọn káwọn jọ wà pọ̀. Wọ́n ní nǹkan tó lè dùn máwọn nínú láyé ni. Ẹ̀yin èèyàn lé gist tèní nìyẹn. Ẹ̀yin náà mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Kábíyèsí àti Queen Naomi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé Queen Naomi ti gbégbèsẹ̀ láti lọ divorce Kábíyèsí. Ṣùgbọ́n Kábíyèsí ń bẹ̀ wọ́n wípé kán fáwọn ní more time. Kán fáwọn ní more time. Àwọn olórí yìí la gbọ́ pé wọ́n láwọn ò ní kúrò ní palace, especially olórí Rónkẹ́ àti Mariam àti Ashley. Wọ́n ní wọ́n láwọn ò ní kó palace. Wípé kò sí ẹni tó lè lé àwọn kúrò ní palace nítorí pé àwọn afọbajẹ kọ̀ọ̀kan wọ́n jẹ́ family fún wọn.
ẹ̀yin èèyàn àbẹ́ẹ̀ rí ibi tí ọ̀rọ̀ kábíyèsí já sí báyìí. Kábíyèsí ò dúró, wọ́n ń sáré lọ sí ọ̀dọ̀ Queen Naomi ní Àkúrẹ́ láti bẹ Queen Naomi fún ọjọ́ tó tún kọ́ sún ọjọ́ síwájú láti fún àwọn ní more time láti lè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn olórí yìí. Okay, bí a ṣe mọ̀ àwọn kọ̀ọ̀kan nínú àwọn olórí especially Dr. Elizabeth àti olórí Tèmítọ́pẹ́ wọ́n ti gbà láti kúrò ní palace, ṣùgbọ́n ṣe rí àwọn mẹ́ta tí mo dárúkọ lẹ́ẹ̀kan, Aru, olórí Aru, olórí àǹtí wa M àtàǹtí wa A, wọ́n yarí o, wọ́n láwọn ò ní kó palace o, wọ́n ní palace làwọn máa rìtáyà sí o, wọ́n ní retirement àwọn palace ló máa ti bá wọn. So ẹ̀yin èèyàn lé kábíyèsí ṣì wà lórí ọ̀rọ̀ wọn o. Agbọ́jìsì náà ní ká mú wá fún yín pé kábíyèsí ń regret o, pé polygamy kò ń ṣe nǹkan tó dáa fún ọkùnrin láti ṣe. A ní ká mú gist wá fún yín ní gbogbo etí tó ń gbọ́ mi. Ọwọ́ yín òkè òkè ló máa lọ, kò ní lọ ilẹ̀ láíláí. Ẹ ṣé o, ẹ share this video, ẹ like, ẹ subscribe. God bless you. Thank you so much.